Everything is intact. Eje ki ba yin mo. Ara e file le. Emi o ba yin mu purse yin tori ke le bun mi lowo e fi owo le le. Mo pin yen dada bayi se ku Nigeria. Actually awa a ju meji lo. En to si keji ti ku emi nikan lo ku. Be se wa. A se dari si Nigeria lati Canada ni. Okay. Awa lati wa se birthday fun mommy wa ni. Birthday surprise. Continue. O han lara yin. Ba se nlo igun a fe lo ra moto fun mommy wa ni. 40 million naira lo wa mi bayi ta fe lo ra moto fun. Where are you going to go and sell your daddy? I do the way. Nigeria must say, quantity until you want to go by any. All of them are sad back. Really? Tell me, come on, tell me. No. I'm not telling you, I can't go. She a lack of number to live by millions. And we lack of number to talk by trillion, call and talk by billion money. I'm about to send the account number in, send number. I'm afraid of you, me, Murray. Remember, my mom is here. Hey, my wife is here. 00. What you send here? Yeah, I'm gonna send you something. Yeah, I'm gonna surprise you. Ko ni di kesa. Daddy, it's very, very funny. Yeah, wa bo le nsa. 1 million naira. Yen kiri. E da pe do le. 1 million naira te send si mi. Se se ko boya. Se fe ba mi sun. Ba yen sun ba o. I see un go. Ba sin lo ba yen sin. A wa fe lo ra moto fun mommy wa ni fun surprise ta so fun yin. So te ba mind. Boya keko ka jo rin poke tele wa. E wo. Se ri mo se wa. In near bi kankan tin da gbere fun te ba lo pe orun ya wa ni sin ba oro wa o e ja lo eyan gele sin a lo je ya ka ni we to gele sin a lo je a lo me gele sin a lo je ka ni we gele sin a lo je a lo me gele sin a lo je ya ka ni we to gele sin a lo je a lo me a se ro o wa o se oko jo danu gba won ko ewo le wa fenu gba won te ri bayi se venza white yen pelu Camry Camry black 2013 won waju yen. Okay, okay, so se cash e fun na bi transfer ko se ite fenu meje ta wo le fun yin ai ma so le si. But before then I'm going to test our motor yen ati test o kin se se gbo e ma deposit na ke to le gbe moto se ri 1 million na ti won send si le kan yen. Yes, I send yes won eh ni transfer ko o si mi fe ko mo npo olowo anu bag yi mi trust in won ta ba to wa se ton ma ba yin times 2 owo yen. Ultimate si pe tin ba si 1 million e fun mi 3 million 3 million naira e be kan je kin se 2 million fun ka fun mi 6 million 2 million o ti ma po ju e se 1.2 million 1.2 million ma le fun yin 3.6 eh oya ha account number bank reversing de kin mo ta tin eh oju lari bank. Okay, 23 45 67 8900 ko se money bank confirm re 1.2 million yo di wole ha o diri o se le lenin ka test lo ku ba eh omo yi da ba mi mu ki wa now ki moto black yen o ya tele won fe test moto yen ma lo jina le express ni ko gbe won gba aide da kun se won le ba gbe. Se bag to fun yi eh o lo wa nu e kini kini fi se yo bi mu e di mu se ri omo ton ni ko tele wa yi in trust re awon asire meji oju le doju o le n to ta so eyin e do won mu daada ani pe de e ma pa o ani pe ko si kankan ti o sowo e kankan tin ko ba fi sowo e ko se mi mi e fi comfortable for kan bale. All right, let's go. How do you say? I'm Baba. One of us is seven of a gem, and one only. A good goza. Oh, bring your word of college, what you do? I know, try and be busy. It is smoking book. But you whining. Full of water, there's a wild lady whining by. Adarada, I'm a talica. Lo ni mato ready ti awa waju mi 10 million naira ni sir. 10 million bere sir won kini 50 ni sir a oje bi 13 lo ba pe 10 million naira foko so won ni o ma wara re ni ada to ba ti jo sunday ba n wa do oko yi mewa ni na ba wa get ru awon oko yi
e wa ba nwa plate number America Texas e wa ko baba ka mo 1 2 3 ile mewa e wa ko sun dawon eyan mi de. Good afternoon, sir. Good afternoon. Lati state CID. Se eyin ni baba ka mo ala o e pele mi ni nje baba ka mo se eyin le receive 1 million naira alert lenkan emi mo gba 1 million naira alert iroyin ti dodo ti latest bill ni ale won lele o ti ra maye eyin na fe sare gbenu si kon se ri 1 million to wole lekan yen owo ransom omo te kidnap so omo te kidnap yen da ransom ko ransom nwa ni o awon omo mi tan test moto lojo ba de nisin ba won wa fe yin na kan e ko si yin ko n bibi e je officer e ma harass customer mi je won ara moto mi. Sorry Mr. Man, we are not here for you, okay? Omo te kidnap yen da to ba to owo to owo ewo ni ko wa ko wa mo soso ku so. Don't know why it's going on. Oh, abi pe ti gba moto lo mi sa ipo kilo so je gan lokun o ba pa mi won ti gbo moto lo ara mo ti gba moto lo ohun o de eyin de do si e plan kini se sere ni abe nsi re wo ino ti bi mi mo be binu san owo re ti awon mo mi to lo to ba si de ni so bo kan gbodo ra moto mi mo bi bi eyo kan ta ti ra ohun na la ara ni ra mi mo elo balance re to ku 6.8 million lo mi to ku 40 million naira ni mo joko ti la ta ro owo re ko kosi ke kosi ke kosi yin danu awa kan feyin na. Ah, lọ́wọ́ máa jẹ́ kí èèyàn ságbà kó o ẹ gbà mí o ẹ dákun ṣe gbowó tuntun tí nàìjíríà ṣẹṣẹ píríǹtì lélẹ. Yes. Àbí kọ́lọ́ọ̀dì tán nígbà tí CBN píríǹtì owó inú píríńtà ni ọjà kí. Ní ọjà kí yòókù ò píríǹtì tán. Kò jẹ́ gẹ́bẹ̀. Àbí wọ́n fẹ́ lọ sí photocopy owó yìí ní báńkì ni wọ́n ṣe mistake. Santankasu. Ọlọ́wọ́n máa jẹ́ kí èèyàn dáná pépà mọ̀rẹ́. Ẹ tún ṣe fraud náà. Àwọn tẹ́ ẹ jọ ń ṣe kidnapper yẹn dàwọn yòókù dà. Wà láìka láàyè mẹ́yẹ tó sùn wọ́n. Ẹ̀rí mọ̀ sí wa akàn pàdé ara wa lójú ọ̀nà ni. Aláàánú mi mo pe wọn ìmọ̀ pé olórí ibú ni wọ́n ìmọ̀ pa aláǹkóbá ni. Wọ́n fẹ́ mú mi tap loud ni. Mo fẹ́ lọ mọ sọ bọ́dọ̀ ní Canada. Sergeant, yes sir, ẹ arrest man yìí. Confirm ẹ̀wọ̀n rèé.